Gbajumo Oniwosi-wosi gbọ̀nà àràdé o. Gbajumo Oniwosi-wosi gbọ̀nà àràdé o. Kàkàwé nìkan kọ́ ni Gbajumo, ká kọ́ṣẹ́ mọṣẹ́ ká tún tàkàrà, ó lè tún sọ ní dàgbàjúmọ̀. Bàbá ṣiṣẹ́ oríran ni, ó lè sọ ní dàgbàjúmọ̀. Gbajumo Oniwosi-wosi gbọ̀nà àràdé o. Gbajumo Oniwosi-wosi gbọ̀nà àràdé o. Kíni ẹgbẹ́ wọ́n sáwọn rí pé mò ń gbálẹ̀ lọ́wọ́ ẹni ní ìsinyìí. Mi ò mọ̀, ẹ má bínú. Ṣé ojú yín fọ́ rí pé mò ń gbálẹ̀ lọ́wọ́ kí ẹ fẹ́. Ó dáa. Bọ́ọ̀ ló ti ń ṣe yín, ẹ dúró sórí ìbẹ̀rù. Ilẹ̀ rà. Ẹ sọ̀rọ̀ síta ibi ní ìsẹ́yìn ẹ sọ pé ẹ fẹ́ rà àbínú kí ló wá ṣẹlẹ̀ ilẹ̀ rà. Kí ẹ fẹ́ rà ẹ sì sọ̀rọ̀ ibi ní ìsẹ́yìn ṣé wọ́n pò yín ló pọ̀ ni. Shaving stick ni mo fẹ́ rà. Shaving stick. Shaving stick. Shaving stick. Èmi ní jẹ́ shaving stick. Shaving stick táwọn ọkùnrin máa ń lò tán máa fi ń fa irun bọ́ wú ni. Ṣé yín ò ní ìmọ̀ pé yín ò ní ẹ̀yin oléèwé èmi náà lọ léèwé mo lọ léèwé. Mo dẹ̀ rí pé ìnìkan náà ni àwọn tó ń ta wòsíwòsí tó wà ní around yìí. Mo wò pé àwọn náà mọ̀ ń wò lórí igba yìí shaving stick yẹn. Ó wà tẹ́ ẹ tún rí ọ̀rọ̀ yín èèbó yín ló já kinní bọ́ ìbò yín ló já bọ́ ìmọ̀ fi sí nígbà má ṣe tán. Ṣé shaving stick ń ṣé ẹ̀yin wúrù gan ni? Ṣé obìnrin ò kí ń ra shaving stick ni? Kí ẹ wá fẹ́ fi ṣe shaving stick ṣé àwọn ọkọ yín bẹ́ẹ̀ lé ní tẹ́ ẹ ti lọ ṣe kí ni mí ní gbogbo ilé? Mo still know my privacy. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gan-an? Mo ní mo fẹ́ ra shaving stick lọ́rọ́ pọ̀ tó lè. Kí ló ṣẹlẹ̀? Èwo lóyìnbó wèrè, èwo lábọ́ wèrè, àwa náà máa gbé èbó. If you no fit fit, if I no fit, wey kí ló ṣe fit? Kí ló ṣe fit arábìnrin? Tẹ́ ẹ̀ bá dẹ̀ ta ẹlẹ́ẹ̀ta ìwọ ní gbogbo ẹjọ́ wèrè tẹ́ ẹ̀ ń rò. Rí bó ṣe rí tí àwọn ẹgbẹ́ rẹ̀ wọ̀ ní o bá kọ́ mú ta ẹ wọ̀ la gbé aṣọ làwọn arómọ́ yàtá tó wọ́n sọ sókè èmi ní ń ṣe yín ẹ jẹ́ kó bó ti ń ṣe yín lọ. Ẹ jọ ẹ kó sì lọ kí ló ń ṣe wọ́n rí wọ́n ṣe rí tán ṣáná wọlé irú yín náà ń sọ ẹ máa gbogbo nǹkan tán lò sétí náà tán wà sọ́wọ́. Kí ni problem yín gan? Tẹ́ ẹ bá ní ọjà tàkẹ́ kó gbá wọlé wo lò ṣe orí burúkú gan wo gèlè wèrè tán wé tá ń kó bá yín ẹ mọ bọ́n ṣe rí kí náà lò ẹ ti wá góòdì sórí sọ́rùn báyìí ẹ rí wọn. Ṣé ẹ sì mọ ra shaving stick àbẹ́ ẹ ra shaving stick? Àwọn akóṣìbérò ẹjọ́ ẹ lọ́jà rẹ òyìnbó ní mò ń sọ ṣé bó bá rẹ̀ lómi ò wá ní rà yìí ó rà sí rí bó ti rí bí ìgbà kó gbá wọlé kó wá bá kó wọlé ó rà sí rí wọn. Ó rà shaving stick yóò fẹ́ fi shaving stick irun tọ́lọ̀ ó ti dá sílẹ̀ pé kó máa ṣaláàbò fi ẹ̀ẹ́dì kọ́ dànù àwọn ó rà sí kémi ti gbá. Fóun bí ìbá tí ó wá bá ń rọrùn rẹ̀ ó dàbí àgbọ̀nmọ́ lizard ó rà mí ó tiẹ̀ ti fi lè àwọn fún mi níbo ni mo fi èkó lẹ́sìn. Ó ló má jẹ́ kó lú ẹ̀ ti tó dòrò
ròdòròdò ṣe ọ́ mo ti ẹ̀ ní ṣètì síìkì àmọ́ yìnyín lè ta fún láàárọ̀ kùtùkùtù kò rí mílíkì rà kò rí ṣúgàrà ṣètì síìkì ni ló fẹ́ fi àfi ṣe ẹsẹ̀ mi lọ́wọ́ ṣètì síìkì òyìnbó mà dá nǹkan lẹ̀ o. Oníwòsíwòsí gbọ́nà àrà dé